Come on, you tell us my young. I'm a second in there. Yeah. Tawuni babalawo. O le le bi bi. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹjọ́ wọlé ìyá Alagbadura mi. Now you are talking to me. Ele loud. Hey, kí ló ń pẹ́lẹ́ ní náà? Ó ti di báyìí la. Ẹni dáhùn pẹ̀lú. Babaláwo bá gbẹ̀jẹ̀ ó ti bá yẹ̀ jẹ́. Ilé ti báyìí. Ẹgbẹ́ wọn náà tàbí ọ̀dà ni o. Ẹjẹ́ àbẹ̀tẹ̀ fún ẹ̀gbọ́n ní bàtà ìṣòro. Ẹgbẹ́ má lọ wọ́n ní òdò ọ̀ṣun. Ẹ wo dada ní ọ̀rọ̀ ìpàdé bá ṣe yóò gbàdúrà. Máa jó ọwọ́ náà máa dúró. Ẹgbẹ́ tí wọ́n ní òdò ọ̀ṣun náà. Kọ́lọ́mì jáde ní ẹja. Makeuping, yes. Oya makeup. Oya go like this, go, it's okay. Wọ́n ní ẹ̀lọ́ ìjà ìjẹ́ tó. Jáde. Kíni má gbọ́yàn mójúmọ̀ mójúmọ̀ má gbọ́. Ọ̀gbẹ́ni sí. Méjì mo kò yá bíbọ̀ tó wọ̀rọ̀ ló máa yà. Kò ń jẹ́ ló máa yà ṣọ́ọ̀tù máa yà máa yàtọ̀ sí ilé ìpínlẹ̀ yẹn. Oníṣẹ́ fi ṣe yín ní kámẹ́rà ò dáa. Sísẹ́yìn. Ayé ò dáa. Wọ́n ló wá sí ìlú ọ̀dọ́ ẹ̀. Mọ́wé. Ó ti gbọ́ fọ́ọ̀lù. Ẹ jọ àwọn aṣọ yẹn bá mi kó wọn sí. Ẹ bá ìrántí pa.